This very shout out is dedicated to a man of God, a man of honor. I celebrate it today and forever. Happy birthday to you, Wòlíì Àrólé. Ìwọ dúpẹ́ oore, pápá òkà Wòlíì Àrólé, ó máa dúpẹ́ oore. Pé ó dá ẹ sí yìí ó látọmọwọ́, ohun tó ń ṣoore fún wọn tí ó mọ̀ yìí, a máa gbóṣùbà fún wa. Ó káre bàbí ọba tí ń ṣoore fúnni láì wó bẹ̀, mo wá yìn ọ́ o bàbá. Ìwọ tó ń ṣoore fẹ́ni tí ó mọ̀ yìí, Àrólé ló ní mo máa gbóṣùbà fún ọ. Ó káre bàbí ọba tí ń ṣoore fúnni láì wó bẹ̀, àwa yìn ọ́ o bàbá wa. Ohun tó ń ṣoore fẹ́ni tí ó mọ̀ yìí oore, a máa gbóṣùbà fún ọ. Ó káre bàbí lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọwọ́ ẹ̀ ló wà. Jíjẹ mímu gbogbo ènìyàn bàbá ló ń pèsè ohun gbogbo tó dá sí ló yege. Àrólé ìwọ fìyìn fọ́ba rere tó mú ẹ pègede, kó máa ro ta ìṣe déédéé ọmọ ẹ̀dá ẹ̀ déédéé, ojú àtọ̀tá yegede. Ìwọ ọmọ lọ́rùn ti yege o, ẹ mọ̀mọ́ káre o lórí ayé rẹ, ẹ mọ̀mọ́ káre o. Wòlíì Àrólé ló ní ẹ mọ̀mọ́ káre, ẹ mọ̀mọ́ káre o, ẹ mọ̀mọ́ káre o, ẹ mọ̀mọ́ káre o, ẹ mọ̀mọ́ káre o, ẹ mọ̀mọ́ káre.